Adam. Nítorí pé torí àwọn sábàbí tó pé Allah lọ́mù márùn-ún ládàá ìyókù àwọn ọjọ́ wà tó pé ìdánilẹ́kọ̀ọ́ Hudan wa Bushra ní bíbá ẹ̀ ó máa ń dá lórí ìbéèrè nìkan so gbogbo àwọn béèrè tá a bá lè dá wọn dáhùn. Lẹ́yìn náà gẹ̀ẹ́sì wọ́n ń ṣe béèrè jojúmọ́ ló ń túmọ̀ sí àwọn èèyàn ń gbẹ́sìn yìí ọ̀pọ̀lọpọ̀ béèrè wọ́n kàn ń béèrè ni wọn ò lo kí á ní túmọ̀ pé mo béèrè mo béèrè mo béèrè àti èsì pé ẹ̀yìn dilẹ̀ táwa náà sì jẹ́ pé àní tá à ń ṣe so ń tó bá wúlò náà ní ká máa béèrè ẹ jẹ́ ká ṣẹ̀ṣà márùn-ún nínú àwọn béèrè yìí báyìí. Wọ́n ní ẹranko tó ti kú sáà lè máa fi sóúnjẹ fún nǹkan ọ̀sìn táwọn ń sìn rárá òkú ǹbẹ ti ẹran ẹ wọ́dọ̀ fi sóúnjẹ fẹ́ ja tẹ́ǹsì ẹ má fún oúnjẹ kú jẹjẹ ẹ má pe nítorí pé ẹja ti jẹ ẹja ti dàgbà gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì gbọ́dọ̀ fẹ́ ja lẹ́jẹ̀jẹ ẹ má fún wa níjẹ kú jẹjẹ ẹ bá fẹ́ sin ẹja oúnjẹ tẹ́ja máa jẹ wà ẹ tún wádìí tí wọn fi ń sóúnjẹ náà sí òsára mú un bẹẹ ó dàbí àwọn tí wọn sin adìẹ greek ẹyin akàn májọ jẹ pé wọn fún yín fọmúlà oúnjẹ tẹ máa fi sóúnjẹ fàdìẹ láì jẹ pé wádìí mùsùlùmí là wà àgẹ́sà lọ́ọ̀ ló ní dandan bọ́ọ̀sà ìjà greek bọ́ọ̀jà greek ó lè jẹ nǹkan míì tó bá jẹ pé nǹkan kan bẹ nínú kọ́ńpónẹ́ǹtì oúnjẹ rẹ eléyìí tí ọba mu so má fi sóúnjẹ tí wọn máa fáwọn àwọn adìẹ tiẹ kó lè bá a já sí pé tí mùsùlùmí ni wọn bá já díẹ rẹ kò ní jẹjẹkújẹ. Lónìí àwọn ẹni tó ń tàtara à ń sin nǹkan ọ̀sìn wówó àwọn ò dààmú lọ títí pẹ̀lú pé sọ́tọ̀ àbí ọ̀tọ̀ gẹ́gẹ́ bí àwọn ẹni tó ń se oúnjẹ tà fáwọn èèyàn jẹ wọn àti ṣe dààmú pé nínú nǹkan tá à ń pò mọ oúnjẹ tá à ń fáwọn èèyàn jẹ yìí tí ọ̀rọ̀ ẹlẹ́dẹ̀ wà ń bẹ àbí ò sí ń bẹ̀ ṣàgbọ́dọ̀ lákìyèsí ọ̀pọ̀lọpọ̀ tó ẹ pé oúnjẹ tí ìyàwó tiẹ̀ bá ṣe fún lékèé sábà dùn lẹ́nu wa ẹ máa gbọ́ tí wọ́n sọ ìtìrì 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 tó fi jẹjẹkújẹ máa kíyèsí ara ọ̀pọ̀lọpọ̀ àwọn oúnjẹ yún ló jẹ pé ara tí wọn fi ń se oúnjẹ yún bí ò sẹlẹdẹ ń bẹ wọn máa ń lo ọ̀rá rẹ ma ó wá já sí pé láyé ọ̀jẹ̀lẹ́dẹ̀ rí bọ́ fẹ́ kó sepo tiẹ̀ jẹ ọ̀rá rẹ rí ọ̀rá nǹkan ń kọ́ ara nǹkan náà nì torí ẹ̀ ká kíyèsí ara ń bẹ̀ wọn eléyìí jẹ́ bá wọn eléyìí túmọ̀ sí pé àwọn ìyàwó táwọn náà wà ń lé nípa ti ṣíṣe oúnjẹ wọn wọ́n máa wọ́n kọ́ àti mọ́ńjẹ́ sè kí lọ́ọ́ bá tún máa sè wọ́n á sọ pé wọn ọ̀kọ́ ń lé yín kọ́ gba kóòkù kóòkù tí wọ́n padà lé ọ́n lé torí di ẹlẹ́yìn ọ́ mọ́ńjẹ́ sè dáadáa kọ́ máa lọ jẹ́ pé àìmọ́ńjẹ́ sè ni wọ́n padà wàá dá yẹ̀yẹ́ rẹ lẹ̀ nígbà tí àwọn ìyàwó ọlọ́wọ́ síbí táwọn bá sì kejì lọ́ọ̀dẹ ọkọ rẹ wọ́n padà wá mọ̀ pé ìwọ manage level lọ wà tẹ́lẹ̀ náà torí di eléyìí nítorí yẹ ká mọ̀ yẹ ká mọ̀ ni nínú àdìtà nàbí wa muhammad sallallahu alayhi wa sallam oní iná allah yóò xibbo ìdá àmìlà àḥadukum àmàlà ayetukina allahu nífẹ̀ẹ́ sí pété nìkan yín bá ṣiṣẹ́ kan kó ṣe kọ́ da gbogbo ní tẹ́ bá fẹ́ ṣe ẹṣin kọ́ da wọ́n ní àwọn fẹ́ máa lo àwọn ń lo hijab àwọn ọ̀wá lo àwọn ò lè lo niqab nu ilé àwọn àmọ́ táwọn bá ti jáde kó ilé àwọn máa ń lò táwọn bá ti délé àwọn èlò àní ilé rẹ tẹ́lẹ̀ náà ta ló ní kó lo niqab nu ilé tó bá pé ilé yín tẹ̀ ń jọ ń gbé wá àti bàbá rẹ àti màmá rẹ àtàwọn ọmọ ìyá rẹ niqab kí ni wọ́n fẹ́ máa lò nu ilé so wọn béèrè bó ṣe ẹkún béèrè nǹkan tó fẹ́ béèrè ni pé àwọn ò lè lo niqab
je ka won baba won o ri pa won lo sugbon won ma nlo nbi ti o si baba mama atawon ma ya won ndori pe tawon ba lo nbi ti baba won ba ti ri awon ri ni cup abi ya won abi en jo salami fun won yo doran tawon le ma yo lo ko sa yo se ninu es ko si ayo se ninu es e salaye fun baba yin an baba yin ni sota Allah mama yin ni sota Allah e salaye fun wa eyin na ni eni ka ka ko ki o eyin le lo di si ka ma gbo oro ni pes mo ti gbo pe ninu esin wa ara re ni ki obinrin ko boju mo fe ma boju baba re wa lo gboro boju kilo de ba mi mama re olo gboro boju kilo de ma mi awon na sa so ti won na si so ti e o ni je pe baba re so fun pe ma ti ma boju titi to fi loko to ba loko ko ma boju nile oko re awon na riwe abi won riwe won riwe wo lo wa salaye fun ko kilo de tin fi duro de kin loko baba re no tun so ti e ndori pe iwo gbogbo n to lori hun ko to nkankan ko jama nkankan gbogbo certificate roto gba ko jama nkankan legbe riri baba e eh baba re o so n tawon ri n tan ri lobe tan fi wa ru owo so inu ko gba abi ko ma gba eyan ju re lalafia ki wa se igbe ko ma tan ra re je ko jade nle ko boju ngba to ba ti fe sunmo le ko yo boju so leyin yo je pe eyan n dan ijemu nafiki wo tori pe lode mu'minat ngba to dele nko o tun pada di fajirat ko ni tuma kankan o dabi omobinrin kanu o salaye pe ru bere ta se yi gagagaga ni sele n gbese ayo on lo si school ni lokan o wa ni ohun le boju ju to n ba ti de garaji lo tó ń bá gbéra kóun school yóò bójú dé garage nílùú wọn garage náà ti yọ bójú torí tẹnìkan bá lè ka nínú ìlú kó bójú tó ń bá rìpọ́ọ̀tù fóbi rẹ̀ jìlìbáàbù gan wọn níjọ́ ló ma so bí ṣe wá ń ṣe nu tó bá ti wá dé garage tuntun lọ yóò tún bójú ó wá ní ká dákun ká ràn án lọ́wọ́ kábò ń gbá àwọn èèyàn dìde tí wọ́n á bá bàbá òun sọ̀rọ̀ kó fún lẹ̀ kó wọn máa lo nìkọ́ọ̀bù ọ̀hún abá sì bá gbéyàn dìde àwọn náà lọ bá òbí rẹ nílùú wọn òbí sáfà kíkọ́ rí pé àwọn ò lè gbà àwọn ò lè kọ́lá bọ́ wọlé ọkọ àwọn ò lè gbà ọ̀dà kò sí wàhálà ọmọ yìí òun bá tún tẹ̀síwájú pẹ̀lú ipé bí sẹ́ńsẹ̀ náà ní ṣe gbà tó wá lọ́kọ ọkọ ń ṣiṣẹ́ dáadáa sí ọkọ jẹ ẹni tó fẹ́ràn ẹ̀sìn wọn à ń bójú lọ́dẹ ọkọ jọtọ wọn á bímọ tí àwọn ìyàwó táwọn wá bá wọn yọ pé wọn bímọ àwọn kékeré lè pẹ tí ó fi hàn ọ hàn sí àyàwó pọ máa ń sì ń bójú wọn wá wá gbogbo ọ̀nà wọn wá gbogbo ọ̀nà wọn fi ní kí ọmọ wa kí àwọn lẹ́yìn oṣù mélòó tó bímọ lílọtọ lọrun láti bí ọdún mélòó lílọrẹ ńlá rí àrí pípadà wọn ba ìgbéyàwó ǹjẹ ni ó wá dijọ́ kan mo sáré olúwa rẹ lọ́ba wọ ọ́fíìsì wa bá mi ọwọ́ sokoto àti sinmi sọ ọmọ ibi tó wọ olu o ma bi to nwa kọkọ jáde so ọ á dúró ta kété èmi náà wá ta kété pé ta ní ọta lọ ń wá o lọ́wọ́ á lò ń lẹni báyìí báyìí mo subhanallah al-azim wallahi wallahi anusemi iwọ tó jẹ báyìí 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 olóhùn náà ni. Ah, bó wọn ṣe sí ọ báyìí
ọlọrọ pọ nbe ọrọ pọ nu we kọbọ mo nro awon ma ya wa lobin ko da ko se ke jilbab la san lo ma wo daku ma wo lila ma wo ntori eyan dakun tori ti Allah ni ka tori ti Allah ni ka iru e na ni beere kan ta tun beere nis pe won atokoja o ti tori re siju won ti wa pari ija so le boju pada drama se tori oko lo se boju tele e ri ti o ma so pe mo boju fun ni o fun tani oko olori ibu re ba ti lo won se ma yo kini danu ni Allahu akbar esin esin Allah ka ki won awon obirin ti o ti loko ti nboju wallahi ka ki won Allah sanyin lesan re Allah o ni je ke mofo oko gidi le ri fe bi idnillah wallahi ka ki won ka ki won ka ki won iwo ti loko o wa tun si apojuwe pe o boju lila nitori oko ni gbogbo wa tan ba ti wa ja pe loko yoyo boju oko o ti ko o yoyo boju pe o se fun Allahu akbar iwa lo lo ti ta fe bo so awon ba fe ki esi si o boju re yan makan ta lo se rare iwa lo se rare now Allahu akbar o siberu Allah fe lo mi tori de eleyi to ba je jilbab na lo nwo o ti boju dakun jo je lila tori eto ba je lila na njo e ba ja yo won danu ni o le ba banu jeans yo wa lo won se fun lati bere lo won ti lo si worod pelu jeans wa ke afa ri yawo yin ah la ilaha illallah o ri pe oni fe gboru oro burukun baba wa te loju so te lokan njo ba ni ja pari tori eja beru Allah eja beru Allah awon obi yin se pe won le na ai fe so kibosi lai ba won fe so jobosi to ba je pe awon omo ba se lakai won ba gbe oro kale fa awon obi obi kan na o si to se rare lota Allah in to bi re ogba lana yo gba lo tun gba to yo gba to ba di loni anu Allah po ti wa ba ti mona to fi salaye fun wa eru n ba won to orisirisi ni won ri titi orisirisi ni won fi ti gbo ipa won eyan so ra won da ni di pe won so pa won lagbo yes so olojukun si ni dejule ki nkan ti odo owo in lo fa le fi ro bi mi to le ama te ba salaye fun pa sunna le mi se emi o sinu awon alakata kiti sunna le mi se emi o sinu awon eni te gbo ru won so awon na si pe to baba ni be ni ko buru ma se eleyi je bo ti se jembe won na so foko awon pe ko ran awon lo madrasa oni sadaqi ta awon fe gba madrasa ta awon wa fe lo ko se dede ta awon le pe koko maslasi fa won a a bo la ye se gbede mu ke foko yin to bae koko maslasi bon yin o ga o e ti e da man kinkin so gbogbo awon seri kinu an ko so da kinu sharia owo abinti eso wo ti ma dowo madrasa ni sike eso wo so le dowo ko le dowo afi ta ba kan wo powo ti won ma san lowo madrasa in lo fe fi se sodaki gbogbo eleyin ko ye kokunrin kan gba drama ni tori to ba ya yo pada lana bi obirin to ni ko bo soju agbo ko ka wo duha lohun imam sudaisi no ana ba nja lo njo ona pada wa lo bi igi kanjo kan agbo kan fobirin yen ni 500,000 to ba pada dele no ma ga e ka bo bo ni sohun da awon oda o nitori pe iwo elo ni won san lori temi
ton ba ran le ti pe wo duha lo ni ko kan jo ran pe wa duha ba o e fun birin ni teyin gun fi lenu oro e san soda kire fun gbogbo drama oran mi laji oran mi ran laji fi se soda ki fun o mo le pada ran laji o amani si soda ki to gba to fi je yawo elo ni ka yanju re ko yanju nisin iwo wole oko loruko pe madrasa ni ko ran odaju pe ti pe madrasa die ke to ri pe madrasa nse bakan bakan e wan so wi pe igba ti madrasa nse bi se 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 le toro koko maslasi fun yin e mo pe dojuma ni iyi yin joro e je yin ma be ni abi be ko asoju to fi wole lo seku loni o ti ri o pe kini tani o iwo to niwa iwo owo wo ko se wa na o tun wa gbe ra re lo high level to je pe ojojumo ni a ni koko maslasi fo lo ni ora le lo ni oko maslasi da bi ile jo nkeru si jo job oko to ma fi haya seleyin je bo ti se jaja owo ni o gba ni jo ti won fi o gbowo oyun ko le ko fi commerce lasi gba ko tun fi loji wo lo ma eleyin je bo ti se je ko tun ma si pe wa na o le ran loji o yawo te fe e le ran lo si hajj e le ko le bun ko da tagbara re ba ka o tun ra mo to bun gbogbo eleyin be nu pe o n fi dada to luwa se fun o òun fi hàn Allah sì fẹ́ pé tó ń bá ṣe dẹ̀ra fẹ́rú kó hàn lára rẹ̀ yéé ṣe wọ tọ dáyàwó tọ dádára rẹ̀ tọ dádọ́ma tóní kò sí tọkàn ọ̀bọ̀n bá ṣe lè ṣe wọ́n máa ṣe ọjọ́ obìnrin ló ń jẹ́ ẹ́ ọ̀jẹ́ ló ń jẹ́ kó kú adúpẹ́ pé àwọn kà bẹ́ẹ̀ wọn ò sí Badaland tòtòrí délé ẹjí bá ń ṣe bẹ́ẹ̀ kọjá wọn bẹ́ẹ̀ ìṣirò ń bẹ́ẹ̀ ń jọ pé ń dẹ̀ lọ́kìyàmà wàhálà obìnrin mi ọjà rí ọkọ rẹ̀ torí ọkàn fẹ́ lé ní ọ̀mọ̀ntín wọ̀ sọ́rùn náà wọ́n ní ta bá fẹ́ yàwó tá a rẹ ẹrù fún lórí ṣeréṣeréṣeréṣe ṣé gbogbo ẹrù tá a ra fún yín náà la tún gbọdọ ra fáwọn ẹni tí wọn ti wà ń lé tẹlẹ rárá o èyí tẹ ràfẹlẹ yìí náà lágbọn pé ẹsẹ dáadáa sí ni tòtẹ bá wá lè ṣe fáwọn ẹni tó wà lé náà dáadáa ni kò sí tó burú bẹ tẹ bá lè ṣerú ń tẹ ẹsẹ fẹlẹ yìí fáwọn ẹni tó wà lé náà abẹ ṣàyọkúrò ìtàwọn ti ní nínú rú ń tẹ ra fóun èyí tí wọn ò ní tẹlẹ nínú tẹ ràfẹlẹ yìí lẹẹra fáwọn ọdà lójú ọ̀nà àti fi fa ojú wọn mára lójú ọ̀nà àti fi tù wọn nú tàbá sì lágbára rẹ lọ́wọ́lọ́wọ́ tàbá sàdéhùn rẹ fún ọdà nítorí pé kò rọrùn lódodo láti gbé obìnrin lóbìnrin kóbìnrin tó wá wà lé ó ṣe sùúrù kò rọrùn Allah lọ́kàn ṣe lófin bẹ́ẹ̀ a gbọ́dọ̀ wá sí agbára tí wàá lò pọ́kùnrin la wa kò fẹ́ kàn mí yọ padà kan o yọ kàn jẹjẹ mojoko rẹ̀ ń bọ̀ bá délẹ̀ sọmọ pé léyìí òun ti rí pẹ́rù fúláṣkì tó ra fún yìí àwọn eléyìí ò rí irú ẹ̀ rí ẹ̀mẹ̀wá ni wọ́n máa gbé jáde àtìgbà tó lè gbé àgé tó fi gbómi kaná lọ́nu ilé lọ rọmi sínú flask àtìgbà tó yẹ kó gbé flask jáde kó rọmi sí ńta gbogbogbà ni ó gbé jáde pé ojú ẹlẹ́gàn fọ́ so gbogbogbà táwọn bá sì rí táwọn ò ní kí ni ọmọ sí wọn yóò máa run wọn nú wọn lálábòsí làwọn ọkùnrin ẹwù tó ta ti ń bá jìyà bí ọba bọ jìyà kẹkọ bọ jìyà náà ni o ọgbà bẹẹ kásá gbà bẹẹ tó àtijọ́ tá a ti ń bá jìyà gbogbo ẹ jiná tán ẹ wà lágbé kaná ni.
o ti natani sin ologbe nikan wa koni le tele o ti kole ologbe lomi koni mato ara mato ologbe lomi se dokanu eni ko pe nta nta ta ma fi gbiyan to ko wo mo si lowo pinu ah ah e gba gugu owo won tori e ki wa na gbon o to ba lo to n sakanti fun yawo o tun ma si pe o ni ri ka se o ma sakanti fun yawo e o tun ma si pe ko ma ma po lowo npa ma o tori to ba tun lo ku eni eleni o je o ama ke se daily account ke se daily account o je ba o ibere ta se yo da ele joda anko ni lo hajjat umra joda ko pelu ustaz kan ke da ko re lo so da be ko da be awo fe ru bere ba e so pe a jo dowo po owo yen ni se pelu hajjat umra pele nikan se o ke ngba je so pe pelu ustaz kan o niye number of stars tin ko iyan lo haja ti umra mbadan bi be ni abe ko wa wa lo ma bi won pe se se wo tori bere ka je oloja ba loni o ibere yo da ni da ore subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.